pẹ̀lú bí Àwùjalẹ̀ ṣe rìn jáde tó gbé agbára fún wọn ò bá rí elephantiasis ẹsẹ̀ wọn ò bá híìlì ẹ̀ wọn ò rí ṣe ẹjẹ́ má ti àtọ̀ra wa Wasiu jẹ́ òrìṣà ó jẹ́ òrìṣà fáwọn onífújì àwọn onífújì tó ń bá compete pẹ̀lú ara wọn kò ṣe pẹ̀lú àwọn Àjẹ̀bú we don't waste time kì í wájà Wasiu ó mọ̀ ọ̀rọ̀ ẹ máa parí bíi títa Bíọ́lá ni you know it ó dẹ̀ mọ gbogbo ilé ó dẹ̀ ṣì ń ṣe lọ Wasiu tẹ́mi ẹ̀ bá wọlé tó gbé ẹ̀mí wọlé òkú ẹ̀ lọ́ máa gbé padà. ẹ bá mi move and play voice note move back to derate the sister disable them to use Igbese 2021 against them I hope so ó dà ipò fẹ́ jọ bẹ́ẹ̀. Local government wọ́n ní wọn lágbára àwọn local government ò ṣe nǹkan tó yẹ kó ṣe wọn follow due process wàhálà ti ṣẹlẹ̀ ẹ̀yà wọ́n ti ní bọ̀dá Wasiu ó ti jẹ lọ lọ́wọ́ yìí ìbílẹ̀ ṣe ń kú ẹsẹ̀ tó jẹ lọ o. Mo ti rí Yeti baby mo ti rí sister mi ara wọn ti background yìí sì sister Yetunde kí ló ṣẹlẹ̀ yẹ ti gbé ó ti dé 10,000 ẹ má jẹ́ ń bá wa ẹ má jẹ́ ń dá àkọọ́lẹ̀ ókè o ẹ̀ka alẹ́ mẹ́sẹ̀gì wá ẹ gbọ́ mẹ́sẹ̀gì náà ká tó tẹ̀síwájú. Ìjọba ló nílùú ìjọba ló lètò àwọn ọlọ́ládégún tó sọpá dé Ògún. ẹ káàárọ̀ gbogbo ẹbí mi ẹ káàárọ̀ gbogbo wọn fún ṣẹ́gun ẹ káàárọ̀ gbogbo ilé o ẹ káàárọ̀ ẹ̀yin ìyá ẹ káàárọ̀ ẹ̀yin bàbá ẹ káàárọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n ẹ káàárọ̀ ẹ̀yin àbúrò mi o inú mi dùn ayọ̀ mi kún ní ọjọ́ tòní láti lè sọ̀rọ̀ lórí àkọsílẹ̀ àti ìwé pélébé tí. ẹ jẹ́ ẹ máa mú tara yín tẹ́ bá ti wọlé o ẹ má ti sọ̀rọ̀ tẹ́ bá ti wọlé ẹ mú tara yín o. inú mi dùn láti sọ̀rọ̀ lé lórí èyí ni láti jẹ́ kí ọkàn yín balẹ̀ èyí ni láti jẹ́ kẹ́ mọ̀ pé ń kọ́ gbogbo ohun pátá ló ìwà bí ètò kò sí nǹkan tó yí padà o. Bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ Kùránì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kò sí gbogbo ṣe lọ tó ọ̀rọ̀ Ọlọ́run ò ní yí padà náà ló dífá fún ilé ìfúnṣẹ́gbó wa kò sí bí gbogbo nǹkan ṣe dàrú tó kò sí bí gbogbo nǹkan ṣe bàjẹ́ tó kò sí gbogbo awuyewuye lọ́tún awuyewuye lósì tí ò bá ṣe ohun kó wà tó ọ̀rọ̀ Elédùmarè ọba dẹ́dẹ́ ọba ṣẹ̀dá ọba nínú ròdò ìmọ̀ràn kan yí padà o. gbogbo kùdìẹ̀kùdìẹ̀ rògbòdìyàn oríṣiríṣi tá à ń rí lákìlẹ̀ Ìjẹ̀bú lẹ́yìn tó dojú kọ ilé ìfúnṣẹ́gbó wa lọ́wọ́lọ́wọ́ lórí àti mọ́mọ́ yìí lẹ̀ Elédùmarè á bá wa yanjú ẹ̀ o. ṣùgbọ́n mo fẹ́ fẹ́ àsìkò yìí gbà yín ní ìyànjú láti má nìkan láti má ṣojú kẹ́dúró digbí gẹ́gẹ́ bí Elédùmarè ṣe wà pẹ̀lú yín Elédùmarè fìgbà kankan fi yín lẹ̀ o Ọlọ́run rẹ̀ ní fi kankan nù wálẹ̀ lọ́kùnrin lóbìnrin tó ló ti rí wa gẹ́gẹ́ bí ẹbí tí ò gbọdọ̀ tú. èyí ni láti jẹ́ kí ẹ mọ ìdí tí ohun yìí ṣe jáde láàárọ̀ yìí lórí àwọn àkọsílẹ̀ àti ìwé pélébé tó lọ sí local government ní Ìjẹ̀bú Òde láti pàṣẹ olórí ẹbí ilé Ìfìdípọ̀tẹ̀ àti secretary wọn láàyè láti kọ lẹ́tà ṣùgbọ́n wọ́n gbàgbé pé ńkọ́ èèyàn kì í fi èdè kọ lẹ́tà. ọjọ́ 16 tí ìjọba Ògùn state fún wa tó wà nínú àkọsílẹ̀ òfin tuntun 2021 tó bá òfin 1957-59 declaration lọ òfin tuntun tó bá àkọsílẹ̀ 2021 tí ìjọba Ògùn state kọ sílẹ̀ léyìí tí wọ́n fi ìwé ránṣẹ́ sí wa nítòótọ́ pé ń kọ láàárín ọjọ́ 15
ká ti gbáradì láti lè mọ ọmọ oyè. ṣẹ́mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí ẹ jọ̀ọ́ ṣẹ́mẹ́ni tó ń sọ̀rọ̀ o ẹ dóhùn bàbá yìí mọ̀ ṣé ẹ dóhùn bàbá mọ̀ ẹ jọ̀ọ́ ṣé ẹ dóhùn bàbá mọ̀. ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ń kọ́ ilé ìfìdípọ̀tẹ̀ ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nílé wa. òótọ́ ni àwọn bàbá wa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí tí gbogbo ọmọ ilé sì ń gbìyànjú ìgbésẹ̀ yìí látàrí ìwé tó ń lẹ̀ mọ́ ilé ńlá káàkiri pé láàrin ọjọ́ 15 ètò báyìí ó ṣẹlẹ̀ ẹ bá a bá táàpù o. torí náà kí ẹbí máa gbáradì pẹ̀lú gbogbo àwọn ọmọ yìí pátá tán jáde kí wọ́n máa gbáradì. ṣùgbọ́n ilé ìfìdípọ̀tẹ̀ ò tún wá rántí pé ìjọba ló nílùú. ẹ máa mú tara yín tẹ́ bá ti wọlé o àwọn ọlọ́lẹ́kùn tó sọpádé ògún wọ́n ti gbàgbé pé ń kọ́ ìjọba náà tún fi lẹ́tà ránṣẹ́ pé ká dáwọ́ ètò yìí dúró kí àwọn bàbá wa ètò tó yẹ kó wáyé ní on the 15th of December ní Bishop Hall wọ́n ti gbàgbé pé ìjọba náà ló ní ká dáwọ́ ètò yìí dúró pé káwọn bàbá wa pàdé àwọn náà ní 16th. mo mọ̀ pé púpọ̀ nínú wa àyà wa máa ṣe gúlégúlé ọ̀rọ̀ yóò lè yé wa dáadáa. ìjọba tó ní ká dúró di on the 16th pé káwọn bàbá wa pàdé àwọn ní òkè mọ̀sán tọ́lẹ̀ ti lọ tọ́lẹ̀ ti bọ̀. àbọ̀ rẹ̀ rèé ní ṣókí ìjọba ní. jẹ́ gbọ́ ẹ máa gbọ́. gẹ́gẹ́ bí pé àwọn làwọn sọ pé ń kọ́ adégún àwọn náà tún làwọn sọ pé adé ògún ọjọ́ tuntun ìgbà tuntun àsìkò tuntun tí ètò yóò tún wáyé àwọn àfìwé tuntun ránṣẹ́ sí wa o. èsì ibẹ̀ nìyẹn ìwé tuntun máa jáde lórí ìgbà tí ó jẹ́ kí ètò tó yẹ kó wáyé ní Bishop Hall ní on the 15th ọjọ́ Monday December tí ò ṣe wáyé mọ́ ṣùgbọ́n ìgbà tuntun àtàsìkò tuntun àwọn á fi ránṣẹ́ sí wa torí náà ká máa bẹ́ ètò wa lọ. àbájáde ìpàdé ọjọ́ Tuesday nìyẹn ní òkè mọ̀sán ní Abẹ́òkúta láàárín àwọn bàbá wa àti ìjọba ìlú. torí náà ẹni tó kọ lẹ́tà wọ́n lówó ni páwọn lẹ́tọ̀ọ́ láti kọ lẹ́tà lórí òfin tuntun 2021 ṣùgbọ́n wọn ò mọ̀ pé ìjọba tó sọ pé nǹkan báyìí làwọn ṣe fẹ́ ṣe àwọn náà lọ sọ pé ká dáwọ́ dúró dìgbà tí lẹ́tà tuntun máa jáde. wọ́n kọ lẹ́tà sí local government wọ́n kọ lẹ́tà sí local government kódà bó ṣàwọn ti zanga tán lé kúrò lẹ́yìn mọ́ṣáláṣí lọ kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ local government chairman wọ́n máa gbà á wọlé wọ́n á dẹ̀ ṣiṣẹ́ lé lórí. torí náà ẹ má gbé kàn wọ́n gba lẹ́tà wọlé láti ilé ìfìdípọ̀tẹ̀ o sí ilé tí ìjọba local government. àwa wà níwájú àwọn ò ní dèrò ẹ̀yìn o. ìjọba tó ní ká dúró wọ́n ní ìdíjọ́ ṣe dúró o. àwọn lọ́lọ́fin àwọn lọ́ lọ sọ́yọ́ lọ́tọ̀yọ́ bọ̀ lọ́nà pé báyìí làwọn ṣe fẹ́ ṣe. torí náà ẹ má mi kàn lórí lẹ́tà yìí rárá ẹ jẹ́ àmọ́ bẹ́ẹ̀rẹ̀ àníyàn lọ́kadà máa bá àdúrà lọ. Elédùmarè á wà pẹ̀lú wa ẹ káàárọ̀ lẹ́ǹkan sí gbogbo ilé o. èmi ni kì í tòótọ́ ọmọọba Adémúyìwá Adélẹ́yẹ Latif PRO fún gbogbo ẹbí Fúṣẹ̀bùwà ní ilé ńlá ẹ ṣé mo dúpẹ́ o. ṣé ẹ ti gbọ́ o ẹ jẹ́ mo fẹ́ fún yín ní mo fẹ́ fi àjàsà sí. ẹ bóde. ẹ ti gbọ́ ẹ ti mọ bí tí pópó jẹ́ báyìí ó ní ẹ máa pàdé ń pópó ẹ̀ dẹ̀ ti ń pàdé ń pópó ẹ máa gbọ́ lọ.
wọ́n ní kò possible bàbá. Ultimate. Bàbá yìí ti dé. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ gbogbo ilé. Ẹ kálẹ́ everybody. Mr. Morin. Ẹ má ẹ jẹ́ kí gbogbo èèyàn máa pè yín. Kò tí ì kàn yín ẹ lọ sẹ́ńpẹ́. Lọ́wọ́ tẹ wà yìí. Nígbà tẹ́bi sọ fún yín tẹ́lẹ̀ ẹ̀gbọ́n ẹ sẹ́ńpẹ́. Ẹ kálẹ́. Gbogbo ti TikTok mo kí yín o, Facebook mo kí yín o, Instagram mo kí yín o, YouTube mo kí yín. Ó yá. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá wa ọmọọba Adémúyìwá Adélẹ́yẹ Lateef PRO Fùsẹ̀gbùwà ruling house. Agbọ́ ó ti wà lọ́wọ́ tèmi. Ó ti wà lọ́wọ́ ti yín látàárọ̀. Ó ti wà lọ́wọ́ tèmi gan láti àárọ̀ kùtùkùtù. But mo fẹ́ kọ́kọ́ fi sí nǹkan pé mò ń bọ̀ lálẹ́ màá fi síta. But mo check Facebook mi ò rí ń bẹ̀ rárá. Good. Ẹ dẹ̀ ti rí i pé bọ̀dá mi wọ́n ti lọ sí ilé ẹjọ́, ó ti ní kẹ́ ẹ pàdé ń pópó. Ṣe ti pé àwọn ẹ̀yin lẹ̀ understand gbogbo bọ̀dá mi kò ròyàn o, ó ní ká pàdé ń pópó náà gọ̀gọ̀ nǹkan tó ń jẹ́ pópó lélẹ́yìí o. À ń pàdé. That's fine. So ó tẹ̀ dúró àwùjọ gọ́vnà iṣẹ́ sí gbogbo èèyàn tán àṣìbẹ̀ ṣé kí n kà á fún yín ní ayé èèyàn mi. a ti ní gbogbo ẹ̀ lèmi ti ní lẹ́tà lọ́wọ́. ṣé ti fẹ́ kí n kà á fún yín ní ẹgbẹ́ mi lọ́wọ́ àwọn audience wọ́n fẹ́ kí n kà nǹkan tó wà bẹ́ẹ̀ fún mi. Mr. Morin Sister Yetunde. èmi mo kọ́kọ́ dé ẹjọ́. ẹni tó kọ́kọ́ dé ó yá go ahead. ẹjọ́ mo fẹ́ sáré sọ̀rọ̀ kí n bọ́lẹ̀ nítorí pé mo rí i pé wọ́n máa ń rìkọ́ọ̀dù show yín. Ó dẹ̀ máa ń wà lórí YouTube everywhere kiri. Mo mọ̀. Ẹjọ́ so and two ìkìlọ̀ dẹ̀ ti jáde láti palace. Okay. So àwọn kankan wà tẹ́ pé wọ́n gbọ́dọ̀ bá irú wa ká tún máa sọ mọ́. Okay. èèyàn méjì ló ti suspend from any activity in Ijebuland. Bàbá àná ṣe mọ̀ pé wọ́n ṣe lórí program yìí ni. Madam ẹni mọ ẹni ènìyàn mẹ́gùn. Because èmi ò mọ anything ni èmi kàn ń ṣe tèmi ni o so ẹgbẹ́ ẹ̀. mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kí lè ra bọ́ọ̀lù mi nífẹ̀ẹ́ kan tún court kan lọ rí pé ṣé máa yẹ kẹta ní anyway Ìjẹ̀bú man of the year mo tún lò wọlé Jésù. Okay now ìmọ̀ràn ní tèmi ẹ jẹ́ kí n dẹ̀ ṣàlàyé story tí mo fẹ́ sọ. Ṣé rí àpèrè Àwùjalẹ̀? Ẹ gbóhùn sókè o. Ṣé ń gbọ́ mi? Àti ń gbọ́ dáadáa. Àpèrè Àwùjalẹ̀ kì í ṣe àpèrè yẹpẹrẹ, kì í ṣe àpèrè drama, kò dẹ̀ ń ṣe àpèrè téèyàn lè máa bẹnu àtẹ́lù ọ̀ kéèyàn máa ṣe ní ṣìbáṣìbolo. Ẹni bá dánrú ẹ̀ wò ọ̀ntọ̀hún
àdúrà ni kò fara rè lọ o. Màá sọ story kékeré kan fún wa nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn kí n dẹ̀ra máa kúrò lẹ́nu ẹ̀ kí n kúrò ń bẹ̀. Ọ̀gbẹ́ni kan wà ní ìlú Ìjẹ̀bú, èèyàn ńlá ni. Tí n bá sọ story àwọn tó máa mọ̀ ṣùgbọ́n mi ní dárúkọ. Ẹni yìí ní agbára lórí ilẹ̀ Nàìjíríà, ó ní agbára débi pé ó fẹ́ lè jẹ́ pé tó lórí ìlú bá pàṣẹ òun tún ní àṣẹ tún kàn níbi tí ó ní agbára dé. Ó wá di ní ọdún náà lọ́hùn tí ọ̀pá tí ń fa Ìjẹ̀bú state yìí kì í ṣe ní kì í ṣàná as far back as 1991. Ẹ bá wa power tap ẹ jọ̀ọ́ ẹ share ẹ invite àwọn yòókù. Okay. Before 1991 but ní 1991 ni wọ́n tún create àwọn state míì tó dẹ̀ yẹ kí Ìjẹ̀bú náà kó wà ní ara àwọn state yẹn. Ọmọ Ìjẹ̀bú ni number 2 man in Nigeria then tó ní agbára. Ọ̀rọ̀ yìí wá di ọ̀dọ̀ mi ni mo fẹ́ sí, ọ̀dọ̀ ẹni mo fẹ́ sí. You be the capital. Bẹ́ẹ̀ni. Awùjalè àná. Ó ní ẹni tá ẹ sọ sà mo ti mẹ́ni yẹn. Ìjẹ̀bú Òde rí capital kéèbá gbérí Ìjẹ̀bú Òde. Èmi ṣe ìbéèrè máa ti dán dédé yẹn wò. Òun ní agbára wà lọ́wọ́ òun wà níjọba, òun mọ lágbájá, òun mọ tàmẹ̀dù. Ibi tóun bá lágbára dé ibẹ̀ lòun máa lò ó. Nítorí náà díyà lẹni tó ń sọ díyà. Àníkẹ́ má dárúkọ a. Àwọn èèyàn tó táìpù ẹ̀ sórí kìíní. Díyà ẹni tó mọ̀ díyà mo mọ̀ ẹ má bínú but díyà ni ó mú. Ibi tí kápẹ́tà yẹn máa wà rèé. Tó wọn fẹ́ gbé lọ sódò gbólú báyìí. In fact wọ́n ti clear ibi tó ti ẹ̀ clear fún báyìí hectares of land lọ́ ti clear because assurance wà pé wọ́n máa announce Ìjẹ̀bú state. Olóró kó pe kábíyèsí ní kéèbárí gbé Ìjẹ̀bú Òde nífẹ̀ẹ́. Kéèbá gbé Ìjẹ̀bú Òde máa gbé rọrùn ẹ lọ nífẹ̀ẹ́. Kéni at the end of the day orí gbé. Ó kù 2 days to the announcement. Olóró ní òun máa lọ announce lọ́la o. Ṣé ẹ ti yanjú ẹ̀? Number 2 sọ pé àfohùn ìmí ní alágbára ìlú nǹkan tí bá sọ lábẹ́ gé Àwùjalè fọ àfi ké ìbáṣọmọ Ìjẹ̀bú Òde kan. At the end of the day wọ́n rí pé wàhálà yẹn ò ṣeé sọ. Èkìtì ló gba state yẹn nítorí pé wọ́n láti create a state. Èkìtì they were prepared and they just have to announce a state in the southwest. And that's how. Tó bí Èkìtì ṣe jí wá sáyé nìyẹn. Bẹ́ẹ̀kìtì ṣe jí wá ní 1991. Ọ̀sẹ̀ tí ò mọ story yẹn Ìjẹ̀bú dúró tán pé Ìjẹ̀bú Òde ni wọ́n bá díyà fà. Láti ìgbà yẹn dé ní eléyìí títí tí ẹni tá à ń sọ èyí tó fi wọlẹ̀ kò gbérí Ìjẹ̀bú kò tú ẹni tó wọ pálásì o. Ó tẹ̀ ní problem pẹ̀lú. Kò tẹ̀ tó ẹni tó ṣe ṣàyà gbangba wọ pálásì. Tó tẹ̀ tó ṣàyà gbangba wọ Ìjẹ̀bú. Ibi tí Ìjẹ̀bú burú dé nìyẹn o. Ìjẹ̀bú ò kọ̀ kó da gbogbo ẹnu. Ṣùgbọ́n ìwọ tó fi wọ́n á bẹ orí wọn kí ẹ̀. Ìwọ tó ṣe okùnfà yẹn wàá mọ̀ ń ṣu o. Ọpẹ́lọpẹ́ bàbá wa ń gbà yẹn tún wo tọ́lọ́run mọ́ lára ńgbà tó fẹ́ níwọ̀n. Only this story has nothing to do with ọbaṣip. Máyégún ló sọ bẹ́ẹ̀ o. Ṣe sùúrù mi ló ní ṣe pẹ̀lú ọba mi ní kò ní ṣe pẹ̀lú ọba. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé Ìjẹ̀bú ò ṣe bá fa. Wọ́n ní fún Wasiu kọ́mínì nìkan tó ń tà láti sọ. Ìjẹ̀bú ò ṣe bá fa gbogbo orun kan báyìí. Apèrè ọba kò ṣe bá fa mi sọ́ba bòmí òun. Àwùjalè Ìjẹ̀bú land Aníkìláyà Ṣàgùn òòṣà Ìjẹ̀bú tí gbogbo Ìjẹ̀bú ń pè bọ̀ wọ́n ṣe bá farú nǹkan báyìí o. Rọra ṣe o. Gbogbo ẹ̀yin mọ̀rín tẹ́ ń bá wọn sọ̀rọ̀ tẹ́ ń fi ń ṣe fracas lẹ́ni gbogbo ilẹ̀ bá wọn sunkún lọ́la o. Wàláì.
ẹ lọ kọ́lẹ̀ gbogbo yín pátá lẹ máa bá wọn sunkún lọ́la o. ẹ lọ kọ́lẹ̀. So mi ní sọ ju báyìí lọ o ẹ kú ètò àwọn nílé sọ wọn ti wọ́n nu gbogbo wa nílé sọ púpọ̀. ẹgbọ́n ọkọ tí èèyàn kan sọ nílùú ayé ni Ìjẹ̀bú sons and daughters both home and diaspora reject Fijagbade one of Ganusi kingdom o. ẹ wo àwọn èèyàn ti yáwó o. Àǹtí kìíní ẹ̀yìn Fijagbade one of Ganusi kingdom. Mr. mi mo kàn fẹ́ sọ̀rọ̀ kankan ni pé. ẹ ṣeun sà. Fídíò tá a ṣe ń jọ Monday yẹn fídíò tá a ṣe Monday yẹn ó go viral gan-an. Ó ṣe Monday nìkan tẹ́ bá rí ibi tí mo ti ń gbọ́ gbogbo ohun mi kiri ìwọ lọ́mọ tó ti wọ́n mọ́ ní pé ìwọ lọ́mọ ṣáwọn pípù yóò ní lọ kó bá mi níjẹ̀bù báyìí ṣé wọ́n ní lọ ságbo lé báyìí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí kọ́ lọ kó gbogbo wọn tẹ́ bá rí orí àti. Oríyọmí ní ẹnu pọ̀ where were those òrìṣà when the Afa bury Awùjalẹ̀ wọ́n béèrè lọ́wọ́ yín. Well, Awùjalẹ̀ ló kọ pé ó ti kọ sílẹ̀ bó ṣe máa sin òun. So wọ́n ní kẹ́ ẹ mi tọ́nu. So ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ sí gbogbo so ṣáàrí gbogbo bí wọ́n ti wà lọ́wọ́ mi outcome wọ́n ṣe lọ sọ́dọ̀ gọ́vnọ̀ gbogbo nǹkan tó ni mo play fún yín. Ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ and then gbogbo lẹ́tà kíní ti wà lọ́wọ́ mi gbogbo àwọn kankan bẹ́ẹ̀ ni so èmi máa bẹ̀rẹ̀ láti ibi títí side ọ̀dọ̀ àwọn gọ́vnọ̀ so wọ́n rí i pé wọn ò tó kíní yẹn bó ṣe yẹ kó ṣe so that means nítorí ẹ̀ ni àwọn gọ́vnment ṣe suspend kíní yẹn pé kó ṣẹ̀ṣẹ̀ wá lọ tún bẹ̀rẹ̀ òun lẹ ṣe rí tó ṣẹ̀ṣẹ̀ wá gbé ọ̀pá àṣẹ tó lọ gbé fún wọn yẹn pé okay go ahead ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ officially ni so in that case fún àwọn tó ń prepare court case all they ma go ahead láti prepare court case yẹn because àwọn tó ń court case wọ́n máa the first hearing is coming up on 22nd of December this December so ẹ̀wọ̀n náà mo sọ pé case yẹn is dead on arrival because the government have the right to suspend lẹ́yìn ìgbà tó bá di pé okay you people are not doing it the way you should do it there are ṣẹ́ni nínú law there will always be misunderstanding pé okay o ṣe application là ń sọ nísìn application of gbogbo rules yẹn so our government find out pé these people are not applying it pé ilé ìfùṣègbù àni mò ń sọ sí pé wọ́n apply ẹ̀ bó ṣe yẹ kó apply ẹ̀ so that was a mistake on their side or kó ṣe pé kò clear sáwọn náà so kò sí. because 65 years ago náà ti ṣerú ẹgbẹ̀yìn. ẹ ṣeun ṣe ti rí bẹ́ẹ̀ ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ so kò sí kọ́ọ̀tì kankan tó máa dè wọ́n mú tó máa sọ pé wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe for them láti make effort láti sọ pé àwọn fẹ́ mú candidate jáde ó hàn pé they are committed to nǹkan tó yẹ kó ṣe. but it is equal and at the same time it is equally wrong 60 people nínú nǹkan ẹyọ kan. no wọ́n ṣẹ́ni wọ́n máa vote ara wọn down títí ni wọ́n ní right ẹ jẹ́ ká bára wa sòótọ́ so like I said ṣẹ́ni family yẹn ó tóbi so tó bá dé court tó ti sọ pé ṣẹ́rí ọ̀rọ̀ Wasiu yẹn is dead on arrival mo ti fún yín láwọn reason tí mo ti sọ pé ó ṣe wà dead on arrival ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì wá ní. no but what we Sister Yetunde let's get one thing clear ẹ má jà mislead àwọn audience wa. What Fidipo did is in the right kini because according technically law ni o all right because often you need deadline. Oh no, mo sọ pé miss deadline yẹn. Ó ní mo ń sọ wípé ṣe rí kò sí there is always application tó bá ti dọ̀rọ̀ òfin kò sẹ́ni tó mọ̀ tán ó ní mo ń sọ sí. But ignorance is not an excuse in law. No ẹni sùúrù ṣe mọ̀ pé wọ́n ti fẹ́ announce candidate wọn government ló ní kó suspend it that is one thing it was all over the media gbogbo kí ni ìlọ́ máa present àwọn náà ní lọ́ọ̀yà wọ́n present ẹ̀ wọ́n ti fẹ́ announce candidate until tí government ní kọ́kọ́ suspend ẹ̀ pé kó wá rí àwọn wọ́n dẹ̀ lọ and government dẹ̀ wo gbogbo ọ̀nà tọ́lọ̀ tó fi ṣe government pé no it seems you people are not doing it the right way ó yẹ ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ àfúnyín ní ọ̀pá àṣẹ kẹfì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gangan nísìnyí pé we want you to be but as we speak there is no date yet there is no date. ṣẹ̀ṣẹ̀ báyìí sí so suspension is wọ́n ti fi wọ́n sí limbo. Even everybody ń sìn ní everybody àti Wasiu fún rẹ̀ kò sí date fún anybody not just fún ṣègùwà. ṣé Wasiu ní kankan ṣe ni Wasiu buy time ni na. Well, ó lè máa buy time mi. ó ti da ó ti achieve ṣe rí. No, there's one thing
Mr. Yeti. gbogbo wa fail to ẹni realize sùúrù o. Mr. Ọlá ẹ jẹ́ kí n sọ́tọ̀ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán ká má ba ẹ jẹ́ kí n mo fi owó múlẹ̀ kọ̀ọ̀kan ní títí outcome títí ọ̀dọ̀ gọ́fúnà nìyẹn òun náà fúnra ẹ̀ like I said letter to court yẹn ó ti ṣe kínní government lè suspend government case yẹn tó bá dé court sẹ́ àní dé first hearing yẹn kò hold ground nǹkan tí mo ń try láti sọ nìyẹn is going nowhere ṣó yẹ yín báyìí nísìn and then what other things so once it's suspended then it's suspended the government have the right láti suspend nǹkan láti put something on hold Sherry, one thing I want people to understand pé tí àsìkò bá ti tó tí government sọ pé okay àwọn fẹ́ mú ẹlòmíì ṣó yẹ yín nísìn only 2 weeks yẹn máa bẹ̀rẹ̀ sí ní count kò mean wípé ọjọ́ tí Àwùjalẹ̀ bá kú ní 2 weeks bẹ̀rẹ̀ sí ní count no ẹ má gbàgbé pé interim wà in place ra lọ́wọ́lọ́wọ́. Yesterday we understand perfectly from December 3rd ni ó ti ń kàǹtì. Bẹ́ẹ̀ni fún wọn ní date and it's clearly stated in that letter. Okay, and the 2021 so clearly stated wọ́n violate. Cherry, there's no sentiment in this. No, kò sí sentiment bẹ́ẹ̀ ṣe àpótí ẹ̀ mọ̀ pé either they violate one of an announced candidate kó tó di pé wọ́n ní kọ́ 116. wọ́n rí pé wọ́n ní the first only from local government to the local government, from local government chairman to the commissioner. Mm-hmm. They say there is a process that they did not follow. Mm-hmm. That's part of the problem. Follow process yẹn then that's why it's suspended. Ó wà ní inú punch nǹkan tí mo sọ yìí. òun náà mo sọ mo wà lọ́wọ́ mi sẹ́ mo mi ò òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ. So that is why it is suspended àti Wasiu àti everybody. Government díẹ̀ ní right láti suspend. Ẹbí ẹni àti Wasiu sí láàrin yín ẹ ti mo ti fídíò kan níbí báyìí. A point of correction Sister Yetunde no. Fusegbuwa came out wọ́n disown yẹn completely so he's not part of the process. Àní ṣe mọ̀ pé òun náà ó ń fight fún seat yẹn àtòun tó ń fight fún àṣìṣe ó fight kò fight ẹ jẹ́ ká follow bí nǹkan ṣe ṣẹlẹ̀. Thank God I am a neutral person. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé Wasiu apply ẹni kò lọ mú ìtàn dé ìran keje wá. Bẹ́ẹ̀ni. After the ìran keje ó lọ hire èèyàn according to bàbá tí nǹkan tí ẹbí sọ. They came out and they said it's not part of us. Yes. Now and eventually it's not part of us. Èmi tí ẹ jẹ́ kí n tún fún yín ní one reason tẹ́ bá ti wo lẹ́tà yẹn dáadáa ó yìí tún claim pé Fusegbuwa lòun ti wá tẹ́ bá tún wo lẹ́tà yẹn dáadáa lẹ́tà tó lọ sí court yẹn. ó ní òun wá force from Fìdípọ̀tẹ̀ to Fusegbuwa. Ẹ̀bọ̀ tẹ́ bá rí court tó yẹ lè sí lẹ́tà tó send sí court sí ó sì ń claim Fusegbuwa. Méjèèjì ló claim ó ní last one ní bíbá òun lélẹ̀ wà ló last statement. Ní kíni kan tó yẹ ká jáde àǹtí Maureen. Ẹ má sọ mí dàntí Wasiu o. No, mo ní àǹtí Maureen ó yẹ ká jáde nǹkan tó wà ń bẹ̀ last bíi ibi tẹ́ ẹ ló wà last one ó ní let me use another excuse me now cancel. Ó ti gba penalty wọ throwing. Ṣé mo lè bá yí kàn? Ẹ bá yọ bàbá mi because only under 16 on number 16 he said now showing to me and marked SB4 is the counter affidavit mark 1 first to 5th. Defendant counter affidavit to plaintiff stroke applicant motion for injunction in suit number so blah blah paragraph 18 19 and 24 now shows to me and mark as SB5 is a document file Fusegbuwa ruling house Nigerian member particular and knowledge signed by Adesanya Anifowose Wasiu Ayinde Adewale Olasukomi Marshal the applicant hereby now show to me and mark as SB6 is a document titled Olori Omoba Akile Ijebu Wasiu Olasukomi Ayinde Adesanya Marshal MONK1 that I state that I want this honorable court to interpret the exhibit 1 to 8 attached to the affidavit in answering the question containing the originating summon
which is talking about the name and lineage gangan. ṣe a rí pé kò tí renounce yìí Fùṣẹ̀gbùwà yẹn sìn. kó lóun ó ṣọmọ Fùṣẹ̀gbùwà ó ní òun ọmọ Fìdípọ̀tẹ̀ first láti Fìdípọ̀tẹ̀ ṣe rí ẹyẹ èèyàn mi strategy ni distraction ni Fùṣẹ̀gbùwà yẹn ibi tó ń lọ wọ́n tó ṣe ṣẹlẹ̀. Sister Yetunde, this is a cherry one. ó yẹ kí ẹ jẹ́ kí sáré round up ẹ jọ Mr. Fọlọ́runṣọ́ ṣe lè mute ara yín ẹ jọ ẹ má bínú ẹ jẹ́ kí sáré round up ṣe rí last one tí mo tún wá fẹ́ sọ ni wípé I'm so sorry ìdí Fìdípọ̀tẹ̀ yẹn information tó ó wá dé ọwọ́ tèmi àti brother mi wọn tí sìn bí báyìí nísìnyí wípé Fìdípọ̀tẹ̀ kan ti pín sọ́nà méjì àwa find out nísìn ṣe rí olórí family Fìdípọ̀tẹ̀ gangan tó ṣe bá ṣe pé wọ́n ní pé wọ́n fẹ́ mú ọba lẹ́yìn tó ṣe pé ẹni tó máa jẹ ọba yẹn gangan nìyẹn. ṣé ọ̀ṣinúsì bàbá wa kùsì. wọ́n mọ̀ nípa lẹ́tà tó jáde tí Wàsíù sọ pé àwọn fẹ́ ẹ ṣàmọ̀ lẹ́tà tó ti kọ tó jáde láti family yẹn wọ́n ní Wàsíù tún wá lọ appoint èèyàn kan tó tún wá lọ jẹ́ olórí Fìdípọ̀tẹ̀ fún tara tiẹ̀ tí ò dẹ̀ wà recognize nínú family yẹn. TF Kenny said it bàbá yìí ẹni sùúrù information yẹn tẹ̀ wá lọ́wọ́ lẹ́yìn because àwa náà ò dákẹ́ àkọ́jókòó bẹ́ẹ̀ yẹn ṣé mọ̀ pé brother mi ó ti ní ọba mẹ́ta tó ń bá chat ní Ìjẹ̀bú tó yẹ yín nísìn so ibi tá a ti ń rí gbogbo information yẹn nìyẹn ẹni sùúrù Mr. Folúṣọ́ ẹni sùúrù ẹ jẹ́ kí sáyé sọ̀rọ̀. ṣé brother yìí tẹjọ wà ń bì. wọn sí mi ọ̀ tí sí mi báyìí nísìn. okay. So aṣíwájú mo sọ so basically nǹkan tí mo try láti sọ ni pé Wàsíù tún ti lọ bribe èèyàn kan nínú family Fìdípọ̀tẹ̀ ẹni yẹn ló wá sign tó ń sọ pé òun lórí ẹbí but nídìí family Fìdípọ̀tẹ̀ gangan ẹni tó ṣe pé òun ló máa kọ̀ gangan tó jẹ́ olórí ẹbí tó ń mọ̀ níjẹ̀bú òde gangan wọn ò mọ̀ sí nǹkan tí Wàsíù lọ ṣe àti bọ̀bọ̀ yẹn so lẹ́tà tó jáde yẹn. no but lẹ́tà tó jáde yẹn secretary àti olórí ẹbí and ẹ bá listen sí voice note ti ọmọọba Adémúyìwá Adélékè Lateef PRO Fùṣẹ̀gbùwà ó recognize secretary that means if we don't know secretary he knows secretary and the person that wrote the letter. ṣé kí padà play voice note yẹn fún yín ká tún gbé pa ẹ̀ka gbọ́ dáadáa nǹkan tó sọ mo ti gbọ́ more than 10 times. ẹ rántí pé lórí platform yìí lánàá ẹ máa gbọ́ Tẹ̀gímọ̀ sọ pé that letter ẹ ní sùúrù Sister Yetunde. wọ́n sọ pé this letter is not pé kì í ṣe gbogbo Fìdípọ̀tẹ̀ ló kọ but from that a point of correction because that letter òun ni ọmọọba Adémúyìwá Lateef wọ́n address wọ́n sọ pé secretary wọ́n ní secretary wọn ó wà náà ṣé kí n play ẹ̀ ní ẹjẹ́ play ẹ̀ ká tún gbọ́. Sherry, one gbọ́dọ̀ because ẹni yẹn náà is a member of Fìdípọ̀tẹ̀ kò sẹ́ni tó sọ pé is not a member of Fìdípọ̀tẹ̀ nǹkan tá à ń sọ ń sìn pé it should come from olórí ẹbí ṣé òun ni olórí ẹbí no it's not the olórí ẹbí the olórí ẹbí and the other members of. ẹ mọ̀ pé Maureen, you are not getting it. I get it quite alright. Nǹkan tó wà nínú voice note lèmi sọ. Tí ó bá jẹ́ pé kì í ṣe the right person. Ẹni sùúrù ṣe mọ̀ pé bíi lẹ́tà tó jáde lọ́dọ̀ àwọn Fùṣẹ̀gbùwà ní tó lọ sáìnì fún Wàsíù. Ṣe mọ̀ pé ní tó lọ sáìnì fún Wàsíù yẹn wọ́n ò deny pé kò ṣe family member. Family member so why nǹkan tẹ̀mí béèrè lọ́wọ́ yín why tí PRO fi àdírẹ́sì secretary and the head of Fìdípọ̀tẹ̀. Can we play that please? No, ṣe ní àdírẹ́sì lẹ́tà jáde wá ní kó máa àdírẹ́sì wọn. Wọ́n gbọ́dọ̀ àdírẹ́sì wọn. No, wọ́n ní pé bàbá yẹn sọ pé lẹ́tà tó wá látọ̀dọ̀ olórí ẹbí àwọn Fìdípọ̀tẹ̀ àti secretary ṣáwọn ò mọ secretary ni because the letter ó ní orúkọ ó ní gbogbo ẹ̀ èmi ò mọ but for him to recognize that, that's what I'm telling you. I can play it again. Well, èmi ọ̀tọ̀ nìkan tèmi gbọ́ o wọ́n lọ ti wà divided nínú family yẹn that's what I heard. mi ò mọ yẹn ọ̀bọ̀ nǹkan tí ẹ wo because ṣé mo pé a lot of people they are watching us
Yes, one more. So in any information you want to put out there, that's what I have. I want to be sure of the information I'm putting out. Any wrong information, no. Ẹ káàárọ̀ ẹ̀yin ìyá, ẹ káàárọ̀ ẹ̀yin bàbá, ẹ káàárọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ káàárọ̀ ẹ̀yin àbúrò mi o. Inú mi dùn, ayọ̀ mi kún ní ọjọ́ tòní láti lè sọ̀rọ̀ lórí àkọsílẹ̀ àti ìwé pélébé tí àwọn olórí ẹbí ilé Fìdípọ̀tẹ̀ àti sẹ́kẹ́tìrì wọn fi ránṣẹ́ sí local government. Inú mi dùn láti sọ̀rọ̀ lé lórí. Sister Yetunde ṣe ti gbọ́. Mo gbọ́ yín because. Mi fẹ́ ka change narrative. No, mi ò change. Mo sọ fún yín, mo ní Wasiu fún rẹ̀ tó lọ mú olórí ẹbí. Jerry anyhow tó lè mú olórí ẹbí. Olórí ẹbí méjì ń sìn lọ recognize níbẹ̀ yẹn ń sìn ní family yẹn. Ẹni tó fẹ́ cause confusion tẹ́lẹ̀ lè pín wọn sí 1 million. But based on this voice notes, bàbá yẹn pè wọ́n ní ó ní olórí ẹbí Fìdípọ̀tẹ̀ àti secretary. Nígbà tí lẹ́tà ti fi ṣe this letter is authentic and is coming from the olórí ẹbí. Àǹtí ní sùúrù àǹtí Mùrí ó lè pẹ́ ti gẹ̀ẹ́tì kan tí mo sọ nígbà tí táwọn fi ṣe gbọ́n àyẹ̀mọ̀ àpọ̀ síta ṣé àmọ́ pé olórí ẹbí náà ni wọ́n sọ nígbà tí second letter ti wà tí wọ́n jáde. Àwọn àgbọ̀yìn ṣe ẹbí Fusegbuwa ló jẹ́ you are not getting it Sister Yetunde. The PRO of Fusegbuwa is telling us ó recognize pé olórí ẹbí Fìdípọ̀tẹ̀ àti secretary Fìdípọ̀tẹ̀ ló mú lẹ́tà lọ sí council so ẹ má jẹ́ change ẹ̀ bí wọ́n jẹ́ fake o. Yes, because wọ́n ní Wasiu fún rẹ̀ náà ti select olórí ẹbí tó favour titi ẹ̀ so wọ́n ti lórí ilé ẹbí lọ́dọ̀ wọn méjì ń sìn. So are you saying olórí ẹbí Fusegbuwa ó recognize kò mọ the right olórí ẹbí Fìdípọ̀tẹ̀ ni. Wẹ́ bọ́n ṣe ń play mọ́ lórí ẹbí méjì ní Fusegbuwa ó ti di méjì náà lọ́dọ̀ àwọn Fìdípọ̀tẹ̀ Wasiu wọn ló appoint èèyàn kan nǹkan tèmi gbọ́ nìyẹn. Ó possible bọ̀ nǹkan tí èmi sọ fún yín nísìnyí tí ẹ fẹ́ tẹ́ ẹ ti get ni pé. Mo get yín. For this baba to recognize the letter. Kí lẹ fẹ́ kí máa yẹn pé àwọn ọlọ́pàá ti bọ́ síta wọn ní pé olórí ẹbí tàwa rè nínú ẹbí wa kí lẹ fẹ́ kí Fusegbuwa sọ. Ìgbọ́n olórí ẹbí ó ṣe wà yẹn ìbáwọn olórí ẹbí mẹ́rẹ̀ẹ̀rin ni mo ṣó bíbà yìí ó mọ olórí ẹbí náà. Àǹtí Maureen tẹ bá bọ́ sí kanu family yìí tẹ sọ pé ẹni tẹ́yìn fẹ́ àṣọ lórí ẹbí yìí rè kò sí nǹkan tí mo lè ṣe sí. Addressing the undersigned of that letter. Because nǹkan tẹ́mi gbọ́ ní sí pé wọ́n ti pín Wasiu ti lọ appoint ẹlòmíì. You don't need to go and verify. Is addressing a letter purported by undersigned. The undersigned, if it is olórí ẹbí, so he is addressing the letter and the undersigned, the secretary. That does not mean the letter is authentic. That does not mean that letter is signed by the main olórí ẹbí. He is only responding to that letter. Exactly. Nǹkan tẹ́mi ń try láti sọ nìyẹn. Wọ́n ti pín lọ́dọ̀ tiwọn náà. Wọ́n ní Wasiu dì nǹkan tẹ́mi gbọ́ nìyẹn o. Àtọ́wá tó tún change Fusegbuwa náà pé wọ́n ní Wasiu ti lọ appoint èèyàn kan. Ọlọ́run sì ń yanjú ti. Wọ́n ní Wasiu appoint èèyàn kan tó favour ẹ̀. Ó wá mú ìyàsọ lórí ẹbí títí ọ̀dọ̀ tiẹ̀. Ṣùgbọ́n the main olórí ẹbí gangan tí wọ́n mọ̀ nínú family yẹn wọ́n ní kò tí ì sọ̀rọ̀ wọ́n ní kò sẹ́ni bọ́dí tó bọ́ ṣe kọ́ sára lẹ́tà yẹn ẹni orúkọ ìbàdàn Maureen ok kí ló lẹ́tà yẹn wá kọ́kọ́ Maureen olórí ẹbí is going to address it as olórí ẹbí that is the undersigned. Kí ni orúkọ olórí ẹbí Fìdípọ̀tẹ̀ kí ni yóò lè we can check the letter letter wà lọ́wọ́ wa. brother mi mọ̀ aṣíwájú ó kàn yín pé ṣe mọ̀ ó dẹ̀ kọ́ business ó mú ṣe bá wọn sọ̀rọ̀ kò tí ì pẹ́ ó jáde wọ́n ṣẹ̀ dé so wọ́n máa join ní táyé tí àyè bá ṣì wà àwọn ọmọ orúkọ olórí ẹbí yẹn olórúkọ ẹbí yẹn ó yàtọ̀ sí nǹkan tẹ̀yìn pé jáde nínú lẹ́tà yẹn sìn. Okay. Ẹni tó wà well known ní ṣàwọn pé Fusegbuwa náà a ní problem yẹn náà ó náà ni mo sọ náà ẹni tó lọ bọ́ síta tó lọ fine. So ẹ wò yẹn ní yẹn náà ó náà claim fún olórí ẹbí.